Tibamantu. Ṣé ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi báyìí? Kẹ́ wá máa bọ́ àwọn táwa láti border community. A ti ń gbọ́ tàríká ẹ̀gúsí mi máa sọ̀rọ̀ ẹ lọ. Má jẹ́ kó ta sí ẹ o. Ọlọ́run àkókò dájà àwọn afẹ́yí péran. Ìwọ bí tí mo ti dára ọ̀rọ̀ mẹ́kọ̀ọ́. Gùzú yìí ti gbági sáré, ó yẹ ẹ máa sáré lọ. Àwọn òyìn. Ṣé ti gbọ́ mi báyìí? À ń gbọ́ for now. Ó yá jẹ́ pé ìgbà tí mo bọ́ sórí big screen wá ní ogun á ṣe bẹ̀rẹ̀ sí ṣe bó ṣe ń ṣe. Ṣé rí ọ̀rọ̀ méjì máa tẹ̀ kọ́kọ́ sọ? Bandwidth àkọ́kọ́ ni wípé ó gba bandwidth. So àkọ́kọ́ ni wípé bandwidth yẹn kọjá. Man, I'm lagging, man. I'm lagging. Okay, mo bọ̀ ẹ fún ìṣẹ́jú kan. Mo bọ̀. Just 1 second. Let me fix it because I'm lagging. I don't like it. No. We hear you, at least for now. Ó ti lọ papòdà. Ó ti padà dé. A ti yí padà paparada. All right. La fẹ́ mọ lójú àríṣọ. Ọ̀pọ̀ àgbàlá ti paparada. Papala no. So quick one. I'll just say a few things and I'll let us get into the conversation. So a few things. Number one, I want to thank everybody on stage. Thanks for behaving and thanks for being on your best behavior. Thanks for helping out. Thanks for all you did while Kabesi was here. Those in the comment section, many of you, I thank you. The rest of you, I don't thank you because everybody to jail. Hey, you know, Kabesi in comment section ni. Share money. Number 2, number 3, ẹjọ́ àwọn nǹkan tí Kábíyèsí sọ tí ò yé wa àbí tí a ò gbà a máa wá bẹ̀rẹ̀ sí yànnà náà ó lè má jó ni ó lè jọlà bọ́ a máa yànnà náà gbogbo nǹkan tẹ́ ẹ sọ irọ́ ni a máa yànnà náà gbogbo ẹ̀ láti fa akọ̀ mọ́ òkun gangan jáde nínú gbogbo ọ̀rọ̀ yẹn. That's number 3. Number 4, ṣe rí nǹkan tá a ṣe lónìí a máa ṣe láti ìgbà dé ìgbà. So ní ọjọ́ ẹtì that's on Friday. We're going to be hosting another king, right? A major king in Yoruba land. Tẹ́bá ti ń gbọ́ Ọ̀tà, Song Ọ̀tà, a ti gbọ́ Bells University, Winners Chapel, lótú wà ń bẹ̀, Ọbásanjọ́ Farms. So, a máa ní ọba tó jẹ́ ọlọ́tà, wọ́n máa wá síbí ní ọjọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì. So, kẹ́ẹ̀ká gbáradì. Náà ayé kí n sáré sọ̀rọ̀ kan ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa a nílò láti fi ara balẹ̀ àwọn kan ní kan fi ara burúkú balẹ̀ àwọn kan ní ìdájí fara balẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kan tààrọ̀ pa àmọ́ dójú àmì tẹ bá gbọ́yàn kan tó sọ̀rọ̀ tó yẹ pé ẹni yẹn mọ̀ jù yín lọ tó bá di pé wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú comment section pé tó yẹ pé ó jẹ́ ọba kìíní kan ni ṣé ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ ni èbú àgbà gbọ́n ilé èbú àgbà wá ń kọ kí n sínú comment section bí ìgbà tẹ́ pẹ́ ń bá ara lẹ́yìn sọ̀rọ̀ adẹ̀sọ́ka tó bẹ̀rẹ̀ pé Kábíyèsí ń bọ̀ ó lè má jẹ́ nǹkan tẹ́ fẹ́ o ẹ kàn bẹ̀rẹ̀ sí dẹ́rẹ̀ sí ẹjọ́ àwọn tó ń ṣe dáadáa mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tó ń ṣe dáadáa ojú gbà mí tì fún yín nǹkan tẹ́ ṣe lónìí ò dáa ẹjọ́ tó rọ́lẹ́ má ṣe rẹ̀ mọ́ àwọn ọmọ àtọ́ yẹ pé ẹ lè má gbàgbọ́ ṣùgbọ́n ó ní bó ṣe máa ń bọ̀wọ̀ fún orí adé kò túmọ̀ sí pé nǹkan tẹ́ni ẹ sọ lẹ́gbà ṣùgbọ́n ẹ má kàn jẹ́ kí ẹ má tiẹ̀ fìtìjú kárùn tẹ́ni ẹ̀kọ́ tí tán bá tiẹ̀ wá lọ tán á wá sí pẹpẹ ètò pé ó yá ibo ni kíní wà lóòótọ́ ibo gangan ló wà àmọ́ kan tó fọ́ nìyẹn mo sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn àti ìṣetán ó dàgbà àti ìṣetán díẹ̀díẹ̀ ẹ tó wá bínú tá bá ti bínú tán á wà understand. Bọ́lá fún ọmọ pé ẹ má ṣe mọ́ àwa as a matter of fact to be very clear Ifá actually helped in solving that particular issue. But we'll go deeper into it. Ifá helped in solving that particular issue. And when he was talking, we were shouting Erebeji. Nǹkan tó dẹ̀ pé a mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń pè ní tradition lónìí kò sí bẹ́ẹ̀ ní ẹgbẹ̀rún ọdún sẹ́yìn. Àwọn kan wà tí ó sì bẹ́ẹ̀ ní ẹgbẹ̀rún ní 100 107 105 103 ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ọdún sẹ́yìn. But ìgbà ọdún sẹ́yìn àwọn kan wà tẹ́pẹ́ à ń ṣe é ṣe tẹ́kùn wọ́n ṣe ń gbà yẹn. Tẹ́yìn bá rí ní sí àtàwọn pé ìgbà láíláí. But ìgbà láíláí míì ní déètì. Ṣóyè yín ìgbà láíláí míì ní déètì níta bá wò ká eré ìbejì wà nílẹ̀ Yorùbá ẹ̀yin máa rò bẹ́ẹ̀ pé ìgbà tí Ọlọ́run dá ìgbà tí Odùduwà rọ̀ wá sáyé bó ṣe ń rọ̀ wá sáyé yẹn o ló kàn ní ó yá eré ìbejì
bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí àwọn kankan ló ṣẹlẹ̀ títí tó wá fi dé pé àwa ní èrè ìbejì. Mo dẹ̀ sọ pé Ifá wà lára nǹkan tó ran Yorùbá lọ́wọ́ láti dẹ́kun àwọn nǹkan kan. But when you hear about human sacrifice, it happened in every ancient culture. If you say it's a lie, you are ignorant. You are very ignorant. It happened in every. When I say every, I mean, well, everyone I've studied, and I've studied in different, I'm talking about different cultures all around the world, whether it's in Africa, in Asia, in America, it happened. But how did we stop it? Ibiti Ogo Yoruba wa ni, how did we stop it? Not that we never did it. We never did. Meanwhile, I don't want to bring out books that have to do with that thing. H.R.M in the comments and WhatsApp. Say Carlos, no matter. Like, we bring out the document just that until we go, kò. Meanwhile, Sokini Kelomi to sọ̀rọ̀ ẹjọ́ ṣe rí nǹkan tẹ́ ń bú àwọn ọmọbìnrin tán ṣe òun làwa kan ṣe no comment section tó jẹ́ pé kò sí nǹkan wọn bá kó wà níwèé wọn bá sọ kó ṣẹlẹ̀ bá máa pé irọ́ ni kò sí nǹkan tí yẹn fi jẹ́ ká yàtọ̀ sáwọn obìnrin tó ń sọ pé ẹ fi wélé nǹkan tí bàbá wa sọ fún wa rẹ̀ nǹkan tí ọba wa sọ fún wa rẹ̀ nǹkan táyà kan náà ń ṣe lórí ọ̀rọ̀ àwọn ibì kan nìyẹn ṣùgbọ́n ibi tó yẹ kí inú wa ti máa dùn ibi tó yẹ kí ká ti mọ ògo Yorùbá ni pé a ò nílò èèyàn kan láti ìta láti wá sọ fún wa pé stop. We stopped because somehow in our evolution and in also even our religious evolution, our religion also evolved. But we'll get there. We'll get into how the religions in Yoruba actually evolved. Àwọn bàbá wa ní ọpọlọ. Àwọn bàbá wa, they are very brilliant people. And àwọn òrìṣà tó dẹ̀ ń bọ̀ náà, àwọn kan nu wọ́n yí pẹ̀lú gbà. And so those things do not make us less. They actually make us great. It is when we try to change our past that we make ourselves less. Just like the people that are saying that Yoruba have nothing to do with them. Àwọn kan ti kà tán ti gbà sílẹ̀ tán ti kọ sílẹ̀ a máa kó wá síta a máa kà tàbátà bá ló ṣe rí ọ̀rọ̀ abuké tó sọ yẹn ìlú wọn nìkan kọ́ lọ́rọ̀ abuké wà ń bá nílẹ̀ Yorùbá o ìlú wọn nìkan kọ́ ni ọ̀rọ̀ abuké wà o but tó bá necessary a máa lọ sínú ẹ̀ lónìí but mo mọ̀ kan tó ṣe lórí TikTok everybody has a perfect society, you know, but it wasn't always this way. We didn't always have Orisha Beji. It came much later. And obìnrin tó dárúkọ yẹn ìgbà tó ń sọ yẹn kan sọ ní comment section pé ṣé pupupu. I know, and if you know this thing, we have pupupu from Ife. Pupupu was a twin. They were two. Obìnrin ló di Ọ̀ṣẹ̀mọ̀wé tí n bá pè dáadáa ẹ má bínú Ọ̀ṣẹ̀mọ̀wé ní Ondo ọkùnrin ẹ̀ ní Èbùmọ̀wé ní Àgọ́ Ìwòye. Both of them were twins. Ṣé pupupu ni àbí that's my great grandmother. Welcome. Great grandmother. That's my family line. Okay. Congratulations. So the point is that Pupupu actually your family people here, but the point I'm trying Pupupu. So Pupupu learned they had a journey through moving out of Ife. If it's no longer ni pé but táwọn sọ̀rọ̀ àwọn kan máa sọ̀yọ́ but the ancient tradition is actually Ife. And one of the reasons they took them out of that place was actually because of the possibility, I won't go into the deep thing, possibility of them being pied. But it's not a recent history. And they took those people, Benilo di Ọ̀ṣẹ̀mọ̀wé great grandmother Àṣà Ìtàn àti Èdè. Ọkùnrin ló di Èbùmọ̀wé Àgọ́ Ìwòye ibi tí Ọlábísí Ọ̀nàbànjọ University wà lónìí. So those things evolved. And again, there are some things that happen in some parts of Yoruba land that did not happen in other parts of Yoruba land. Tí ó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, it's okay. But kò mí pé kó ṣẹlẹ̀ káàkiri. But like I said, I think the glory of Yoruba people when it comes to all this sacrifice issue is the fact that we were able to not just curtail it, but to abolish it based on our own traditions and our own religious evolution. And that for me is where the glory is. If we have to go deep into it, we'll go deep into it. But John Torolong, the reason I said all of that is that when we have a guest, you cannot sincerely you can't go into commentary and be typing because he's a Christian, because he's a Muslim, because he's this. Why would you do that? H.R.M. Friday, Ọjọ́ Jímọ̀, Ọjọ́ Ẹtì, a máa gbé lágbára Ọlọ́run, agbára Elédùmarè, a máa gbé Ọlọ́tà
ọlọ́tà ọ̀fọ̀tà máa gbọ́n wá sí orí ìkànnì ẹjọ́ wọn tán bá máa sọ ẹ lè má gbàgbọ́ ṣùgbọ́n we're going to bring, and this particular matter on twins and human sacrifice, I think if we don't do it today, maybe tomorrow, we're going to bring out the materials because I don't also like saying things like this. Time. So we'll probably just hang out, just have conversations, no books, nothing. So by Thursday, we might go into that and also have conversations with our brothers from Benin and Cote d'Ivoire. Madam Asha, just my vessel okay. I appreciate. I just want to appreciate everybody though. In fact, today is a nice day for me. Sharing I understand. Irrespective of what we've come to witness to where we are today, either good, the bad, or the ugly, we can't shy away from our culture. And in as much as we are sharing Ashawa Uburu Tonye, torí nǹkan tí mo ṣe wá sókè ni ọ̀rọ̀ oògùn ọ̀nà oògùn tán sọ yẹn. I just maybe I think I feel less. Am I worried? Well, I think we are educated people, irrespective of whatsoever. Ojú òtí mi tán pa kí orí kí oògùn fún wa ń bí. Yes. And I want people. Sherry, mo lè máa sọ nǹkan tí ẹ̀yọ̀kan bá wà tó bá ń ṣe jákujàkun comment section. Ẹ jẹ́ ká get more moderators. Tẹ́nìyàn bá ti pẹ́ tí ò bá lè ṣe nǹkan kan tó bá yá pé òun náà máa zoom off á máa lọ bòmíì. If you come to a platform like this, you should be educated. You should. Akàwé now. Akàwé Yorùbá náṣà aníṣe now. A ò lè máa ṣe jákujàkun gbogbogbò ní ìta báyìí. So tí ò bá ti tẹ́ lọ́rùn, you swipe off and you move away. Oníkà máa kọ́kọ́ kúkọ ọba wà bí à ń ṣe bí Lamidi. Ọlọ́run àdáríjì wa. Sorry, I think that's what I need to say. Thank you so much. Màá sọ̀rọ̀ lé lórí later, but mo ti ń sọ̀rọ̀ tó ti ń pọ̀ jù. Madam Asha, ẹ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Ọ̀làní pé kóníkálukú gbé ìrẹsì, iyán, gbogbo nǹkan tó bá fi ṣọdún àtàwọn tí ò ṣe sódà tá lè wá entertain àwọn tí ò ṣe. Ṣé ti gbọ́ o? Ṣé gbé wá o? Bàbá ṣe máa send ẹ̀ sọ́wọ́n tí ò ṣe. Tó máa bá wa share ẹ̀. I just wanted to be troublesome. Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ Bro Busuyi, thank you so much for what you do and for bringing our Kábíyèsí to. I don't know, I just wish you could bring Ogunwusi, honestly. That's one of my best kings in Yoruba land. Very soon, lágbára Ọlọ́run. Honestly, I wish you could bring him. Mo wish I dey bring wọn ká máa bring wọn bẹ́yẹn ká máa bring wọn ká máa bá wa sọ̀rọ̀. Ẹ kúṣẹ́ takuntakun, Ọlọ́run máa bùkún yín o. Ọlọ́run aṣàgbára dọ̀tún. A máa rí yín bá. Ní fi yín ṣàwárí. Ní fi yín ṣàwárí. Ní fi yín ṣàwátì. Ní fi yín ṣàwátì. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan ni. God bless you, ma. So ẹ má gbàgbé ọjọ́ Friday, ọjọ́ Ẹtì, a máa gbàlejò Kábíyèsí Ọlọ́tà àti ìlú Ọ̀tà. Àwọn náà máa bá wa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àwọn ìbéèrè wa kankan wá sí lọ́kàn sí máìkì ń sọ ń ta. Àwòrán ìsàkísí ṣe wà bẹ́ẹ̀ ẹ mọ ọ̀gá tó máa kọ́ sọ́npa Ọ̀tà àbí ẹ máa kọ́ sínú WhatsApp. Kò tí a wá lójú. Ọ̀tà ẹlẹ́yẹ ní. Yes, ajẹ́ Ọ̀tà kò tí a wá lójú. Ẹ wo. Wọ́n á lo gbóná bí kinní kan. Irọ́ kò tí ẹ̀ tí a wá lójú. Kò tí ẹ̀ sí obìnrin wo ni wọ́n pè tí ó jẹ́. Ọ̀tà ẹ̀yà mi. Ọ̀tà ẹ̀yà mi o. Obìnrin wo náà pè tí ó jẹ́. Kò tí a wá lójú ni kò tí a wá lójú o. Orúkọ mi. Ṣé ẹni mo gbádùn nǹkan tí Dustman wá sókè wá sọ mo gbádùn bọ̀dá yìí.
ẹ wo ẹ má jẹ́ máa sensationalize nǹkan tó bá ti ń sensationalize ẹ̀ lọ́mọ máa jẹ́ káwọn èèyàn máa rò pé bóyá ó ní kan ńlá ràbàràbà kan nígbà tí kábíyèsí sọ̀rọ̀ tí ò kì í ṣe sensationalize kábíyèsí kan ra sọ̀rọ̀ kékeré tó di if it was not torí ẹ̀ mọ̀ pé okay bóyá kára máa ṣẹ́nu po díẹ̀díẹ̀ but I think we are getting there, to be fair we are getting there. okay ẹ máa wo orí kí ògùn tá a sọ yẹn sì tẹ ní pé kíní kan ẹ má já sọ kíní kan ṣe mọ̀ pé àwọn èèyàn kan wà ní ọdẹ èmi fẹ́ sọ àwọn tó wà ní comment section lórí ká máa sọ. ẹ mú sùúrù àwọn kan ní audience tó gbọ́ gbogbo kíní ẹ̀ ń sìn wọ́n ti ń wá zoom pé is there something I want to know it o kí ló wà nínú ẹ̀tàn fẹ́ sọ ṣé mọ̀ ẹ ti pick interest wọn because we don't want to say some things tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo kíní wọ̀nyí kò sí nǹkan there is no big deal in them ẹ jẹ́ aṣọ bó ṣe jẹ́ ìgbà yẹn gangan lójú àwọn èèyàn máa lè wò ó. ṣẹ́rí olùkùnmi àní ká má sọ lé ní. So that we can end today on a good note. Okay. We can still end on a good note. Good note. Kó máa overshadow. Ẹ dúró náà ṣé orí kí ògùn wá ní bad note ní mọ́mí Àwórì. Ó máa lead sí controversy. Mo mọ̀ nǹkan táwọn research ń sọ. Controversy ni. We've had a good day. Ọ̀dà mo ti gbọ́. Okay, mo ti gbọ́. See, let me ṣẹ́rí bí kìíní ṣẹ́rí rẹ̀ mi ń sìn mẹ́ta lọ́kàn lèmi ń ṣe. Mẹ́ta lọ́kàn lèmi ń ṣe. Bẹ́ẹ̀ lèmi náà o. So ṣe rírò èmi tí mo jẹ́ mẹ́ta lọ́kàn tẹ́ ẹ bá jókòó ń sùn tẹ́ ẹ bá ní wọ́n fẹ́ kí Ògún in fact mi ò kàn lè jájá ni ṣùgbọ́n irú bí mo láwọn ibì kan tó jẹ́ pé wọ́n máa fi oúnjẹ kí wọ́n ṣe tán fi bọ Ọbàtálá oúnjẹ tán fi bọ Ọbàtálá wọ́n á fi lọ̀ mí máa jẹ tí mo bá lọ sí Iléyá gbogbo nǹkan tó ń jẹ ní ẹran Iléyá gbogbo ẹ̀ ni máa jókòó tí màá tún jẹ. So bí Christmas ṣe wà yìí nsìn máa tún jókòó máa tún Olúfúnmi jíjẹ ní fáwa. Olúfúnmi is riot See, so you see now. So but the point is, I already know that not everybody is like me, and believe me, for this matter, sometimes the way it is for some people, tí a bá bẹ̀rẹ̀, for people like me who are indifferent about it, some people are very, very, very passionate, quote and unquote, about their faith. Tó jẹ́ gbogbo nǹkan dáadáa tá a bá sọ pé a ti ṣe tó bá ti dé side yẹn báyìí wọ́n máa gbé parí ni. Okay, ẹ má bínú ẹ jẹ́ kí n gbà lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe rí èmi tẹ́ ń sọ yẹn lọ́dọ̀ tiwa wọ́n ń bọ Ògún o èmi náà bá wọn participate ń bẹ̀. Èmi á máa jó bàtà. Àwọn náà dé àwọn tó mọ̀ ń pa ẹ̀ àtàwọn sheik kan tó wà níbà iná àwọn náà mọ̀ ń pa nǹkan tá à ń sọ. PFA tó ń sọ pé network gbọ́rọ̀ Olúwa is a Muslim o. Ó sì sọ network gbọ́rọ̀ Olúwa. PFA mọ̀ níta jọ ń pàdé ìyẹn ò ṣe wàhálà. èmi àti Dosman àjọ ṣe Anglican Youth Fellowship ni o. Ó ti tó fún mi. Pastor. Torí ara nǹkan tá à ń sọ̀rọ̀ ẹnìkan ló sọ fún mi sí pé if I am 3 in 1 then I'm a hypocrite. Do you know me? Mo rí ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ kankan and the funny thing is that ẹ bá ní kán quote nǹkan báyìí wọn ò ní mọ̀. Ẹ ká ṣe báyìí ṣe rí nǹkan tí ò bá yé èèyàn òun ni ló máa ń pọ̀ nínú ignorance ẹnìyẹn. Tó bá kí àwọn oríkì Ògún yẹn dé àwọn level kan wọ́n máa demarcate àwọn Ògún yẹn ní kọ̀ọ̀kan gbogbo ló dé nǹkan tó ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ló ní nǹkan tó ń ṣe. Ṣé rí ẹjọ́ Mr. Dosman ẹ má bínú èèyàn tó ń pè yàn ní hypocrite no comment section like someone you don't know you just met this person on an online forum but you're calling this person hypocrite in the comment section ẹjọ́ kí ló kàn yín kí ni ti yín bẹ̀. mi ò pààyàn gbélé dàgbà. Gbélé dàgbà ní ọjọ́ mẹ́ta. I'm sorry to say something. If you don't even respect someone that you don't even know, at least keep your comment to yourself. Tó bá ń gbé wo lè ṣe. Keep it to yourself. Having a PhD never makes somebody to be educated. I'm sorry to say that on this forum. I'm sorry. So let's put it there. Káde fẹ́ nìyẹn lẹ̀ ògo ní fọlọ́run lókè ọ̀run. Kẹ́ni yẹn ó máa ṣe tiẹ̀ lọ. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kan ń da. Wọ́n máa sọ fún mi pé èmi lẹ́sí Yorùbá dànù òun. Oh God. Ṣé rí ibi tá a bá dé yìí o? I'm not ashamed of our tradition.
No, our me history. and our history, our antecedent, where we are coming from. Ṣé ní a ní àṣà, a ní ìṣe. Àwọn kan yẹn help wa o, ẹ má yẹn parọ́. Tó bá kan ká sọ àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ wá Yorùbá síwájú. Irrespective of what the situation is, Yorùbá will present that to you in a logical manner that you'll be very happy with. So therefore, tàbá débi báyìí tàbá ṣe bálabàla, ó túmọ̀ sí pé àmọ́ ibi tá a ti wá nìyẹn, bóyá ká fọwọ́ apá kan jù ibi tá a bá ti wá nìyẹn. That's my question. So let's round up by saying this. A few things. Number one, our history is beautiful, but it can be gory as well. And the farther back you go, the crazier things you see. You see some very interesting stuff. You also see some things that will shut your mouth and like you just stop in your tracks. But all of those things, they make us who we are. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí a fẹ́ràn sí ara nǹkan tó jẹ́ ká débi tá a dé nìyẹn. Tẹ́ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ka ìtàn àwọn ẹ̀yà míì káàkiri àgbáyé, ìgbà yẹn lẹ máa tó mọ̀ pé Yorùbá ò kéré nínú ayé. Torí you see the things that we've been able to achieve. And like I always say, most of the things that we do, we look at ourselves this way because of Nigeria. And we're trying to be like the people who are literally trying to rewrite their own history as well. We don't need to do that. And also, conversations were here. To deep there. Because then go for gbà ní ọ̀ràn ni pé mo máa sọ pé iṣẹ́ yàrá yìí àbí orí ìkànnì yìí ọ̀pọ̀lọpọ̀ kan àtàwọn máa sọ ẹni tó bá ti jẹ́ pé alákatakítí ẹ̀sìn bóyá alákatakítí kìrìsìtẹ́nì ni alákatakítí mùsùlùmí àbí alákatakítí ìṣẹ̀ṣe má wulẹ̀ wá tó bá wá wọn á blọ́ọ̀kì àròkọ mute ni àní túmọ̀ ẹni wípé Yorùbá ò ń ṣe akatakítí Yorùbá ò ń ṣe alákatakítí ẹ̀sìn àná ọ̀pọ̀lọpọ̀ wa àgbélé dàgbà bóyá wọ́n sọ wá nù ni kò yé mi torí ẹni tán sọnù ni ò mọ̀ pé ó ní bá a ṣe ń ṣe ńlẹ̀ wa ẹni tán sọnù ni ò mọ̀ pé ìkan òjù kan ní bẹ́ẹ̀ ni Yorùbá ṣe rí tó bá ti dọ̀rọ̀ lẹ́sìn dé tá a bá ti débẹ̀ yẹn a ti fẹ́ débẹ̀ sí torí láwọn ọ̀rọ̀ tí wọ́n kọ́ máa sọ ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ Ọ̀rúnmìlà ọ̀rọ̀ Ifá. We'll first start from the philosophical standpoint and the cultural standpoint, and then we'll go gradually into the religious standpoint. And the point is this: regardless of what you believe in or who you believe in, you have no right to denigrate another person's religion. So you cannot denigrate Christianity. You cannot denigrate Islam. You definitely cannot denigrate Ìṣẹ̀ṣe. But when we're talking about our history, every conversation that has to do with Yoruba history doesn't necessarily have to do with Yoruba religion. If you think everything is about religion, you are racist. Because kò sí ẹjọba mi yọ kíní mi sọ lórí ogun kò sí ìṣẹ̀ṣe làgbà òsì ní yàrá ẹjọ ń tọrọ lọ ẹlẹmú lọ bòmí kò sí kíkan kan làgbà. Everyone has a right to their Yorubaness. I don't care. There's no kíní kan làgbà, not here. And I'm not sorry to say that. Things evolve. Some of the ìṣẹ̀ṣe that you are shouting God save were not, some of the gods that you're now carrying all over your head were not even in Yoruba land 800 years ago. That's the truth. Except you don't know. I'm going to mute you guys. It's not a saying. No, if you are saying it in this context, you know exactly what you mean, my brother. It's not just a saying. So the point is that everybody, you respect Ìṣẹ̀ṣe, you respect Islam, you respect Christianity. That is how Yoruba, that is how we have been. That's bad. But what àtijọ́? Àti pé ọ̀pọ̀lọpọ̀ wáyé láti lọ ka ìtàn nígbà tí Yorùbá já ìjà ẹ̀sìn. Àtijọ́ ìjà ẹ̀sìn rí nílẹ̀ Yorùbá o. But kí la mú bọ̀ ńbẹ̀? Kí la mú bọ̀ ńbẹ̀? And that's a question that we should ask ourselves. Kí la mú bọ̀ ńbẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe wọ́n ràn nínú comment section yìí, wọn ò kà kankan rí. Tọ́ bá ẹ̀sìn tẹ̀tẹ̀ gbé kárí yìí, tó máa ń kẹ́ ka verse Bible kan ẹ̀ mọ́. Tó bá ń kẹ́ fún asúrà kan ẹ̀ mọ́. Ẹsẹ̀ Ẹ̀fà kan ẹ̀ mọ́. Àbí kẹ́sà máa ṣe gbìgbìgbìgbì. Ẹ jẹ́ farabalẹ̀. Ìgbà táyìn ṣe kókó. Ẹ farabalẹ̀. Calm down. Learn. Study. And I'm saying this, when we want to discuss Ifá, for instance, I will say this as like a cheat code. If you really want to enjoy Ifá, regardless of what you believe in, just think Confucianism in China. You'll be fine. Just think Confucianism and what Confucianism is to China, what Aristotle and Socrates are to Greece, is exactly what Ọ̀rúnmìlà is to Yoruba land. Once you get it, you are good. But if you reduce everything to religion, you are racist. And the reason you are racist is that is a racist idea from
Europeans. They are the ones who told us the idea that they are very mystical, they are very diabolic, they are very paganistic. And we have now internalized it to the point where once you mention Yoruba, people don't even hear Yoruba, they just hear, and that's why you hear people, even on this TikTok, I've heard some people say, I want to boy, I want boggy bokwe. I'm like, are you Yoruba or you're a joker? Why would you call them a boggy bokwe? Anybody want to sort of oh no man bo, I'm a to bo. The point is, Yoruba is the idea of our Yorubaness, the idea of our philosophy. If Isheshe is not a religion, why do you compare with Christianity and Islam? You cannot be shifting the goalposts, Mama Batala. If Isheshe is not a religion, you don't compare with Christianity and Islam. We know what we are doing. We know what we are doing. But we are all Yoruba. We have our Asha. We have our Ishe. Once you start using the word Isheshe, we know exactly what you're saying. Let's not go there. We know exactly what you're saying. But as the point is, in the context of 2024 lexicon, Isheshe is a religion. If you don't want to go that route, just mention Asha, Ashe, Ishe, Bubuwa. We know that is what we all hold on to. But the important thing is that everybody is important. Nobody is less than any other person, and nobody has a right, especially on this platform. I don't care who you are or what you believe in. No, not here. If you want to do your superiority, and again, superiority and sheyi. But we're very quick to blame Bini and Igbo and say they are doing this, they are doing that. You are doing the same. You are doing the same. You don't care what the books say. You don't care what history say. You just care what you want to do. How are you different from an extremist blowing people up, putting on vest? All of that. What I was saying, and what Kabesi said is actually historically factual. Every single thing is said historically factual. But the beauty is that we also evolved, and everybody evolves. I was reading something about Sweden in the 10th century, and the chiefs of the people, Tombati Shaisi, they buried them with people. I mean, it's a historical fact in Sweden. It's the same thing you find just about every Scandinavian country. Ibẹ̀ yẹn wọ́n máa sin wọ́n pẹ̀lú àwọn ẹrú. In fact, àwọn ẹrú yẹn kan tó lọ sin wọ́n wọ́n sọ fún wọn pé bí báyìí ni wà lọ àtẹ̀lé bí abọ́bá kú, God bless you Olúfúnmi, wà tẹ̀lé olówó ẹ̀ ọ̀tẹ̀ bá débẹ̀ ìwọ ni wà máa serve ẹ̀ ní Valhalla, like you're going to serve your owner, and then wọ́n máa pèsè ẹ̀ wọ́n á ṣe dáadáa. You don't even need to go to Sweden. Gbogbo kìnìtẹ̀ sọ yìí wọ́n ṣe it's ancient Egyptian culture. It's widely practiced. Mexico náà ṣe. Exactly. Ogbo ẹ̀sìn náà pé èèyàn kan ṣe abọ́bà kú. Àfi tó bá ń gbọ́ wà láṣà ló kù. You don't have an ancient culture. Yeah, maybe. Àwọn tó bá ṣe bẹ̀rẹ̀ lánàá. Ọjọ́ tá à ń sọ̀rọ̀ Benin ọ̀rọ̀ bí mo bẹ́ẹ̀ rántí nǹkan tí mo sọ pé the difference between àwa àtàwọn Benin tó sọ fún wa pé àwọn colonize Yorùbá, àwọn civilize Yorùbá ni wípé wọ́n ṣì wùwà yìí títí di 1950s. Àwa ti stop centuries ago. Àwọn òdẹ̀ nílò òyìnbó láti sọ pé ká stop ẹ̀. Àwọn òyìnbó yìí sọ pé kán stop ẹ̀ kò tí ì pé 1 century. So kò síbi tí ṣe ò sí. Òyìnbó document the burial procedure ọba Benin. Tẹ́bádẹ́ ka burial procedure yẹn. I'm sure Mr. Bosi has seen it before. Ben. Right? Wọ́n máa jin kòtò kan tó jin. Olùkùnmi, don't talk about that thing. It's too graphic. I did not finish reading it. Kí ló dé? If you read Lingros, kí ló graphic ń bẹ? Wọ́n á kó àwọn èèyàn sí, wọ́n máa bí wọ́n pé ṣọ́ba ti sùn. Tó bá léyìn kankan tó dáhùn, wọ́n á pa kíní ẹ̀dẹ́ padà wá kúrò. Títí tí gbogbo ibẹ̀ fi máa dákẹ́ rọ́rọ́. It was too graphic. Me, I didn't finish reading it. So my people, let's just remember that one of the things. You didn't finish reading it. We know you finished reading it, Jare. No, I didn't. Actually, I didn't. Oh, okay. Gbogbo wọn máa kàn ẹnìkan lẹ́sẹ̀, wọ́n máa ṣe kinní kan ẹ̀. No, no way I'm reading that. Wọ́n kàn ọ̀kan lẹ́sẹ̀. Wọ́n mú irin club tó ní spikes. Wọ́n fi gbá orí. Wọ́n fi gbá orí ẹni tó máa bá bẹ́ẹ̀ lọ. No, I didn't finish it. And that's recent history. If human sacrifice in different cultures, you see the way they do it in this side of the world. How it was almost as let me put it this way:
and there's nothing cool about it, but it was actually still humane. I'm going to say humane. It was still, oh my partner on his but it was humane. Àwọn lè máa fi irin àbí kíní wọ́n á fi gbá orí ẹ̀ ó máa lọ òde ọ̀run láti lọ bá rẹ̀. So the point is that bàbá ṣe ń sọ̀rọ̀ ẹ ṣàrántí pé ìkànnì yìí à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni àwọn kan wà tẹ́mi ò mọ̀ àwọn kan wà tẹ́yìn ò mọ̀ tẹ́ bá mú tẹ́yìn mọ̀ wá tẹ́mi mọ̀ wá tá a wá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ká bèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n kí lẹ sọ kí lóòótọ́ a máa fa kò mọ́ òkun yọ ṣùgbọ́n a gbọ́dọ̀ wá síbí pẹ̀lú àgọ́ ká tó wá kúrò pẹ̀lú àgọ́ nítorí pé a ò fẹ́ gbọ́ èmi náà láwọn kan tẹ́mi náà máa gbọ́ mi tó pé lórí ọ̀rọ̀ yẹn àgọ́ ni bó tí n bá ti gbọ́ mo ti mọ̀ nìyẹn tó bá dọ̀la màá tún kọ́ mi mọ̀ bí wọ́n ṣe máa mọ nǹkan díẹ̀díẹ̀ sí nìyẹn àwọn òwe dẹ̀ wà lórí gbogbo ọ̀rọ̀ táwọn mo sọ fún ilé kan lọ́jọ́ kan pé kò sí I think I rather say this in English there is no part of life is that the right word this sector of society or our way of every part of our way of life basically is documented every Yoruba people kò sí nǹkan kan irun dídì gbẹ́nàgbẹ́nà bó ṣe ń kan àga bó ṣe ń jẹun abọ́ nǹkan tó fi ń jẹ tẹ́ bá gbọ́ nínú oríkì Ìbàdàn tẹ́ bá gbọ́ a fi ìkarahun fórí mu ajẹ̀gbíjẹ̀ karahun yó that already tells you that even amongst them nígbà tí kò sí utensils because they were basically refugees they were using kini as cutlery they were using ìkarahun as cutlery. And then you have books written on that. You have people telling you about what you ate with, how you had your plates in ancient times. There's nothing they've not written about Toje Yoruba. Tell me, at least to the best of my knowledge, your cap, your clothing, if you don't see it in Ijebu, you see it in Ekiti, you see it in Ketu, you see it in Oyo. So, in 2024, Ironio, Abba. Today in 2024, what you should be asking is, show me proof. That is your weapon as a Yoruba person. Show me proof. Not irony. If you are shouting irony, how exactly are you different from Benin person that tells you that he's the father of Odudua? Ẹ ṣé o. Oníyan ṣe ọlọ́bẹ̀ PFA mo ń gbọ́ yín jàre bàbá mi. Ẹ̀bẹ̀ kan lèmi kàn máa bẹ̀ gbogbo wa àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin. Mùsùlùmí ni o, Christian ni o, ẹlẹ́sìn àbáláyé ni o, Hindu ni o, ẹ̀sìn tó wù kí gbogbo wa máa ṣe. Ẹ jẹ́ á rántí wípé ṣáájú ohun gbogbo ọmọ Yorùbá ni wá, ọmọlúàbí ni wá. Ó dẹ̀ ní àwọn nǹkan kan wọn kì í dédé fìyàn jẹ ọba nínú ìlú o. Even nílé ọba bí ọmọ ọba ṣe pọ̀ tó wọn tí Ifá bá máa mú ẹnìkan Ifá mú ẹni tó fẹ́ mú o wọn kì í fẹ́ tí orí ẹ̀ ò pé wọn kì í fi jọba o. Ó ní àwọn nǹkan kan tó máa sọ wípé ẹni tó bá máa jọba táwọn afọbajẹ máa yẹ̀wò lára ẹ̀ tó máa ṣe gbogbo ẹ̀ tó máa ṣe physical ẹmọ kí náà ń pe nǹkan táwọn fúbọ́là máa ń ṣe tó bá fẹ́ lọ join club mi. Medicals, yeah, thank you. Tó ń ṣe gbogbo ẹ̀ they do it for them. Wọ́n á make sure pé kì í ṣe aláàbọ̀ ara ni, kì í ṣe pé ojú kan ti fọ́, kì í ṣe pé egungun kan ti ṣẹ́ sínú àbí nǹkan kan. So what I'm trying to say is that àwọn ọba wa ní bí mo ṣe súnmọ́ wọn tó orí wọn máa ń pé gan-an. Ẹ wo ẹ̀rí kábíyèsí tó ń sọ history ni kò kàn kankan sílẹ̀ o. It's not a case of wípé àbí téèyàn bá ṣáà ń kàwé àṣà mọ̀ kó ń kàwé ni. And the man although mo ní special place for Great Ife lọ́kàn tèmi ná lẹ́gbẹ̀ẹ́ kan mo mọ̀ pé oh yes o if you are not sound thank you, you're not sound you cannot be a Great Ife. I know that man is a great man. ẹ wo bọ́n ṣe ń tò àwọn kinní yẹn ní kọ̀ọ̀kan láì kọ nǹkan kan sílẹ̀ láì ṣe nǹkan kan. ẹ wá wo kí ẹnìkan kó wá jókòó sí ẹ̀yìn keyboard
kó àwọn ìrọ̀lẹ́ ń pa bàbá kinní kan. Ẹ jẹ́ á wò in this way. He may be young in age, but ipò tí kábíyèsí wà yẹn, ipò yẹn ju bàbá ńlá bàbá gbogbo wa lọ by history. Mi rò pé kankan nù wa tá a wà lórí stage yìí ọjọ́ orí wa kan sì mú bí abi 3-4 generations wa ọjọ́ orí wa ò tó that stool. I'm not talking of kábíyèsí o, I'm talking of the stool. You understand? So ọ̀wọ̀ díẹ̀díẹ̀ òun lára ń fẹ́ nígbà tá a bá àwọn ọba yìí gbogbo wọn dẹ̀ máa ń bára wọn sọ̀rọ̀ ọ̀rẹ́ ni wọ́n irú nǹkan tó ṣẹlẹ̀ lénìí sí i I'm very very sure bóyá tó ń bá lọ traditional council next he will definitely mention it to some of his other colleagues. wọ́n á ní àwọn ọmọ mi kan náà máa pè mí pé wọ́n fẹ́ mú mi wá sí rúbẹ̀ kan á sọ pé wọ́n á máa bú yín nínú kọ́mẹ́ǹtì ní o kinní kan ṣó máa encourage irú ọba yẹn láti wá fún wa ní history of another part of Yorùbá land. It's not possible. Wọ́n á máa avoid wa ni. Ṣẹ́rí gbogbo extremism àwọn ọjà yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ọjà yẹn ní level ọ̀tọ̀ọ̀tọ̀ ni. And èmi ò lẹ́nìkan o èmi ò jàjà ìsìn mi ń báyọ̀ ṣe ìyá tó bí mi kọ́lọ́mbà ń fọrùn kẹ was Anglican bàbá tó bí mi mùsùlùmí ni. Tọ́ bá ń bọ kí náà ti ń pè ní ilé ìyá mi tọ́ bá ń bọ òṣòko àbọ̀ ń bọ ajagunà tọ́ ń ṣe ẹ̀gúsí tó dì pẹ̀lẹ́ja dúdú kíká tọ́ ń gúnyán èmi máa ń wo tí ó sì kí náà ti ń pè máa wo tààrà tí ò ní sí kíní bẹ́ẹ̀. Ẹ máa wo láta. tí máa wo tẹ́mu bá wà nílẹ̀ gan-an máa jáde máa tún mẹ́mu sí. So let's be cultured, especially when we have visitors láàrin wa. Ó wà very important because àwọn ọ̀tàn kan wà tó jẹ́ pé a máa kàwé a máa ṣe gbogbo ẹ̀ a lè má rí gbogbo fact yẹn tán núwèé tá a kà. Ẹ wo kí lorúkọ tá à ń pè ṣópasán láti ìgbà látọjọ́ ẹ̀ àṣẹ ṣópasán ni mídòdò mi omukọ síbi o mídòdò mi ṣópasán that's what baba said tó bọ́fà mi sí o àìsí pé ṣópasán látọjọ́ ẹ̀. Ṣebí mo pè é fún yín ní ìjẹ́lò nígbà tẹ́ ń béèrè nípa Alákétu tí mo ń sọ̀rọ̀ narrative ọ̀ pé ọmọ obìnrin ni níjọ́sí. Yes, you said it. Mo sọ fún yín pé ṣòro pàṣán. You said it, that's true. Ṣé kò bí a mo ṣì pé nígbà tí mo sọ ni. Ẹjọ́ ẹ má bínú ẹjọ́ ìṣẹ́jú kan. Okay. Ẹ má bínú ẹjọ́ ẹni sùúrù èèyàn kan béèrè nǹkan kan lọ́mí ní comment section ẹ má bínú ẹjọ́. Bank nǹkan tí àwọn orí sa ti sọ lẹ́ẹ̀kan pé consent èèyàn kan béèrè lọ́mí pé bank kò ní is GT Bank. The number is 0161854103. It's going to get that money. I'm sọ iye tó bá jẹ́ lọ́la tó bá ti wá lọ́la a máa fi ránṣẹ́ sí PFA wọ́n á fi bá àjíṣẹ́. So 0161854103 GTB. Ẹni tó bá get ẹ̀ báyìí tó bá fẹ́ bẹ̀rẹ̀ send message sí mi máa sọ fún yín. So nǹkan tó bá tó bá àti Amẹ́ríkà ẹ̀mọ̀ tó bá di ọ̀la. And then on kilo ni Tuesday, on Thursday, we're going to do like a giveaway ní ilẹ̀ Yorùbá. Àti afẹ́ fún àwọn kan láwọn kìíní kan díẹ̀díẹ̀. So a máa tó bá necessary, a máa ṣe but ó lè má necessary kẹ́rì wọn, but a lè ṣe kẹ́rì wọn. Michael mo pé máa rí. Ṣùgbọ́n alálejò kan láàrin wa tó jẹ́ ara Benin Republic. So a máa wá sọ́dọ̀ wọn tí PFA bá ti sọ̀rọ̀ tán. PFA mo gbọ́ yín. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé a máa kà nínú ìwé, a máa ṣe kíní. A lè má rí the true picture of it, but kò sẹ́ni tó lè mọ̀ sọ bí ẹni tó ní ìtàn fúnra ẹ̀ gangan. Ó dàbí kí ara Ẹdó wa máa sọ ìtàn ẹ̀mí Yorùbá fún mi ẹ̀ mọ̀ pé kò lè sọ dáadáa. Now bàbá yìí wá lára àwọn nǹkan tí àjogúnbá tí wọ́n nìyẹn táwọn bàbá wọn tó ti ń gbé sílẹ̀ tán gbà lọ́wọ́ ra wọn wọ́n dẹ̀ wá fún wa ní
that what's it called àwọn tó ń jẹ́ researchers láàrin wa ń bí wọ́n dẹ̀ ń confirm pé correct tí bàbá yẹn bá sọ nǹkan mẹ́wàá níbí lénìí mo mọ̀ pé bíi mẹ́sàn-án nú ẹ̀ mo rí àwọn tó jẹ́ researchers nù wa tó ń sọ pé correct. èmi ò ṣe kí n ṣe mẹ́sàn-án almost mẹ́wàá gan náà nìjàre torí èmi ò rí nǹkan tẹ̀sán tó. So ẹja ọmọlúàbí dẹ̀ ni wa and Mr. Busuyi bẹ̀ gbogbo wa at the beginning ṣẹ́rí kì í ṣe gbogbo ọ̀rọ̀ yìí kì í ṣe gbogbo ẹ̀ níjà nígbà míì we need to understand how to sit ourselves together have a conversation learn from each other is very very important ṣẹ́rí tó bá jẹ́ pé kí gbogbo wa máa dàrú ká máa ṣe kí náà ti ń pè ní we will end up not learning anything but mo notice nǹkankan wípé ìjọ́ tí mo ti agree wípé mi ò mọ̀ nǹkankan pé I know nothing ìjọ́ yẹn ni mọ̀ mi ti ń lékún because when you agree that you do not know anything you're opening the door for someone that knows to teach you. Tán bá dẹ̀ kọ́ mi tán màá tún ṣe bíi pé mi tún mọ̀ nǹkankan another person tó tún mọ̀ àtún wá wọ́n á tún kọ́ mi sí. So look at the brilliant move mo mọ̀ pé Awori Saxon and Baba Awori àwọn ni náà ń dún we will have the great Professor Obalanlege in our midst. Thank you. The Oba that is coming on Friday is a professor. Gbogbo yín o, ẹ̀jẹ̀ má lọ máa ọlọ́run jẹ́ kí o gba ẹ máa kọ́ntínú. Ibẹ̀ ni wọ́n ti máa tàn nínú oyọ̀ ọlọ́tà tó ń bọ̀. He is professor. Ṣé bẹ́ẹ̀ níbi tó ṣe kí náà ti ń gbèdé onímẹ̀kọ́ náà ju ṣọ́ọ̀bù sáwọn kan pé ẹni tó bá ní ṣọ́ọ̀bù yẹn kó káàkiri ẹ̀. Yes, now he was angry now. Of course you cannot. He was angry. He read in the comment section. Someone said because you're a Christian, all these Christian and Muslim Guinea will not. He was angry. Mo ṣáà farabalẹ̀ máa bá bàbá sọ̀rọ̀ ẹ má bínú sẹ́ ẹ má bínú. Ó dùn wọ́n o. Ó kàn pé wọ́n kàn sáré àwọn náà sáré sàn kọ́ tó máa sọ wọ́n kúrò lórí ẹ̀. Wọ́n dẹ̀ kó lórí ẹ̀ straight. We should feel privileged to have people like that. Very educated. Very. tó bá ti nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti jẹ́ pé àwọn èèyàn wa máa ṣe bíi toddlers adúrú ọ̀rọ̀ tá a ti bára wa sọ kí kábíyèsí tó wọlé so tó bá ti jẹ́ pé wọ́n máa ṣe bíi 5-year-olds right then gbogbo wa máa bọ́ sí naughty corner tí kábíyèsí bá ti ń sọ̀rọ̀ ni kò sí comment section nìyẹn or even worse. Because kò sí anybody tí ó fẹ́ máa lọ máa gba àbùkù because if you think about it PFA tí ó bá wa orchestrate the bringing of kábíyèsí wá sí bíbáyìí ṣe rò pé tí òun bá padà délé wọ́n máa anybody tí wọ́n bá disrespect ọba ẹ̀ ní orí bíbáyìí tóun bá padà délé ṣe rò kán máa fojú re wò ni pé ìwọ tó gbé ọba tiẹ̀ lọ sí. wọ́n ní kí wọ́n náà wá lọ lórí social media. Ọba náà wà lórí social media. Kọ́ máa wọ ẹnu sí ẹni tó facilitate meeting kọ́ máa wọ ẹnu sí òun lára ní community ẹ̀ just because people cannot hold themselves. It's very very disappointing really because I saw all kinds of things before he even came online. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi and then sọ move away from it a máa sọ yẹn nígbà míì irọ́ wọ́n tẹpá wọ́n tẹrí mọ́ bẹ̀bí ẹni pé bí fáànù àwọn yìí. mélòó nú àwọn tó ń sọ̀rọ̀ yẹn mélòó nú wọn ló mọ ìṣẹ̀ṣe tó àwọn traditional rulers. I don't even care. The point is that whether or more Kábíyèsí came here out of his own volition to speak. If there is anything you disagree with, there are respectful ways to ask questions instead of some of the things that people were now writing in that comment section. So tí èèyàn bá jẹ́ Christian kó má joyè lé bàbá ẹ̀ mọ́ ni àbí kí lẹ̀ ń sọ. Dre tó ń sọ̀rọ̀ ṣé èèyàn lásán náà ń ta ìkódẹmọ lórí ní gbangba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń sọ̀rọ̀ yìí ọkàn ń ṣe extremist ni and the funny thing about extremists is that they are the full soldiers of real thinkers. The real thinkers are engineering things.
In other news, let's move to something else. Katoba ẹ and ṣeun jàre Alamide Mr. Soro. Busiri, thank you In very other much. news, God bless you. Senator Gbenga Daniel has presented a memorandum as justification for the creation of a new state of Old Ijebu province out of the present Ogun State. I just asked what the Remo people will do now, because Gbenga Daniel is from Shagam and his Remo was justifying creation of new Ijebu State. That would be really nice because, of course, I just said that to get us out of that conversation, but yeah. We are privileged to have someone else before we go today, who Mr. is our Busiri, sister. ẹ̀yin ilé ẹ̀ jẹ́ kí n béèrè mi jálẹ̀. No, Ẹ má rò sorry. pé bẹ́ẹ̀ mo gbàgbé o. Okay, to make up for it, you ask Olamide 2 questions. You ask Olamide 2 questions. Because of that, Olamide, sorry. Ask Olamide 2 questions. Okay, you ask Olota 2 questions. How about that? Okay. Olota now, and that's a good deal, a fair deal. Our sister, a máa sọ Yorùbá nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará wa tó wá láti ìlú bòmíì bíi Benin Republic àbí Togo, wọ́n lè má gbọ́ èdè Gẹ̀ẹ́sì ṣùgbọ́n gbogbo alágbọ́ èdè Yorùbá. Àìṣe parí ètò kan ní o, arábìnrin Ọlámídé à ń bá ọba wa ìkànnì àwọn ọba wa sọ̀rọ̀, nǹkan tí a ń dáhùn gbìyànjú àti sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. So ẹ má bínú pé gbàtẹ́ dé àti pé yín, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín pé wá sí orí ìkànnì yìí, arábìnrin Ọlámídé. Ẹ lè jẹ́ ká gbọ́ yín báyìí. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, ṣé dáadáa ni? Adúpẹ́ ẹ̀rọ nǹkan. Adúpẹ́ o, gbogbo ilé wà náà o. Ẹ pẹ̀lẹ́ o, àwọn ará ilé ńkọ́? Gbogbo wà nígbà. Ẹ pẹ̀lẹ́. Mi rò pé ìlú Benin Republic lè wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí lẹ rí mi gbọ́? Mo ní mi rò pé ìlú Benin Republic lẹ́yìn wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dà pé ẹ̀ sí nílé, àbí? Mo wà ní Montreal. Ẹ wà ní? Montreal, Canada. Montreal. Oh, French náà ni ilé ilẹ̀ wa. French lẹ́ máa sọ bẹ́ẹ̀ náà. French ní kura. Ó ti ẹ̀ ti dàbọ̀. Ẹ pẹ̀lẹ́. Àdúgbò pẹ̀ wá lónìí o. Ìgbọ́lẹ̀ ó tó bá ọtẹ kúrò nílé. Àbí ṣé ọ̀nà bí yín sí ni? Mo ní ṣé ó tó bá ọtẹ kúrò nílé àbí ṣé ọ̀hún náà bí yín sí ni? Ẹyẹ o, mo kò nílé ni. Wọ́n bí mi sí bíbá yìí. Mo á kàwé bíbá yìí. Oh, okay. So tá a bá ń béèrè irú ìbéèrè lẹ máa ń ta béèrè lọ́wọ́ yín nípa bóyá bí àṣà bí ìtàn àbí oúnjẹ, ṣé alákùn oúnjẹ Yorùbá? Àwọn mo fẹ́ràn gan. Ẹ fẹ́ràn gan, ṣé máa rí jẹ ní Montreal? Ayé tètè jẹ o. Àmọ́ àwọn náà kàrà mọ́ sí nítorí àwọn ọjà tọmọtà àwọn kan ló amọ́ra àsìmọ́ kíkan lé. Ṣé àròlé máa ń sọ yín díẹ̀díẹ̀ àbí? Kí lẹ rí? Àròlé máa ń sọ yín díẹ̀díẹ̀. Ṣé máa ń ṣàròlé? Náà ni. Ẹ jẹ́ bèrè ọkàn lọ́wọ́ yín, ṣé ti pàdé Yorùbá tó jẹ́ bẹ́ẹ̀ láti Nàìjíríà náà ti wá? Báwo ni ìbáṣepọ̀ yín ṣe rí? Ìjọ kan ni ní àrílú ni mo wà ní mo ń bọ̀ ta. Nìyàn kan rí mi ní béèrè ọ̀nà lọ́wọ́ mi. Ẹ̀rí lèmi fi ń fọ ọ̀nà hàn pé báyìí bá fẹ́ lọ bí báyìí. Lọ fi bí mi pé ibo ni mo kó, ṣé Nàìjíríà ni mi ni mo ní ẹ̀yọ́ pé Benin ni èmi kó. Wọ́n fi sọ pé àǹkẹ́ Benin làwọn náà pa ẹ̀yọ́ pé Nigeria from Nigeria ni. Ẹ̀rí. Donc, après, on béèrè nọ́mbà mi. Après, mon faux français, donc. Ṣọ́kùnrin ni àwọn obìnrin ni tó lọ ń béèrè nọ́mbà yìí, tó lọ ń béèrè nọ́mbà wọ́n ti mọ̀ náà. Ọkùnrin yóò béèrè nọ́mbà mi. Après, français ni o ask. I know, I understand. Ó yé mi bọ̀, ó yé mi. Apply tẹ̀sán yẹn ṣá ọjọ́ bíi plane dè tí mi sórí kò yé mi. Voilà, comment t'es bon fort et non, il va pas quand je voulais te dire là, c'est pas arrivé. Il est et il bon mon là, mais si t'étais fort Yoruba. Non. Okay. So again for Yoruba that
fọ Ẹ̀yin o. Yorùbá fẹ́yìn tí ẹ kúrò ní Nàìjíríà tẹ́ gbọ́ Yorùbá Benin fọ́ omi pé wọ́n sọ Àgbọ̀ àyípo Yorùbá bí òye. àwa ti step up yìí lọ ní ẹ we were international mo gbọ́ ń jàre ìyá mi. Bon, so èmi ní so ẹ ti fọ́ báyìí. àmọ́ ó pè mí ẹ̀mẹ̀kan ẹ̀mẹ̀jì pé ká ríra wa sẹ́ o. Àmọ́ èmi ọkọ tèmi ò sí léyè donc mi ṣe àkíyèsí pẹ̀lú ẹ̀mọ́ mi fílẹ̀ mi. Mo zappé ẹ̀. Ibo lẹ ti wá ní Benin? Ibo lẹ ti wá Benin Republic? Àjàṣẹ́. Àjàṣẹ́, oh, so ibẹ̀ náà pè ní Port Novo sí àbí? Ibẹ̀ náà pè ní Port Novo. Oh, okay. So arábìnrin Ọlámídé agbólébo ní tọ̀dọ̀ yín bẹ̀. Agboolé ti tèmi. Ẹ wá wọn lọ lé egun. Kò tẹ̀ ìyá mi ilé wàláì mi ìrántí mọ́. Tí bàbá ń kọ́. Tí bàbá mi mọ orúkọ ilé àmọ́ mọ orúkọ àjàrà ni. Àjàrà ni. Oui, àjàrà. Arrondissement wo ni ti ní Port Novo? Arrondissement. Je pense. Ọlọ́run mi mọ̀. It's not French by now. She's going to use French to answer. Àwọn yòókù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ká sí báyìí sí. Mo ti gbọ́ portmanteau. Premier arrondissement ni àbẹ̀wò. BBC sí Benin. Ibo ni wọ́n bí yín sí? Gabon. Gabon lọ BBC. Ok. Ìgbà tí mo wá dàgbà díẹ̀ la wá mo wá lọ Benin. Ọdún mẹ́ta kan ni mo ṣe ní Benin. Donc so wọ́n máa sọ Yorùbá sí kékeré àbí? Tá bá wà lé ọmọ fọ Yorùbá fún wa lé àmọ́ tá bá bọ́ síta iléèwé èyìnbó la tètè mọ́ ń fọ̀. Ṣé Yorùbá pọ̀ ní Gabon? Yorùbá pọ̀ wọ́n pọ̀ tó yẹ mọ́ kò nílò fi wá ṣiṣẹ́ ńbẹ̀ wọ́n pọ̀ ńbẹ̀. Ìlú tẹ́ ń sọ ṣé àti Nàìjíríà Yorùbá àti àbí Benin Republic nìkan ni àwọn Yorùbá tó wà ńbẹ̀? mi pọ̀ fún tẹ́lẹ̀ sọ kí lẹ́fẹ́ sọ. Mo ní àwọn Yorùbá tó wà ní Gabon tí ẹ rí gbà yẹn ṣé àwọn tó jẹ́ ti Nàìjíríà náà ṣán wà lára wọn àbí kàn jẹ́ ti àwọn tó wà látọ̀dọ̀ Benin Republic nìkan ló wà ńbẹ̀? Ti Benin Republic ló pọ̀ àmọ́ ó rí tọwọ́ Nàìjíríà pàápàá àmọ́ ti àwọn Nàìjíríà tí ọmọ yẹn wọ́n fọ Yorùbá àwọn Igbo tó mọ́ fọ Igbo àwọn ló ń pọ̀ lọ́hùn àmọ́ Yorùbá ti Benin ló ń pọ̀ ní Gabon. Yorùbá Benin pọ̀ ní Gabon. Nínú àwọn ẹ̀yà tó wá láti Nàìjíríà àwọn Igbo ló pọ̀ ní Gabon ṣùgbọ́n ní ti àwọn Yorùbá ti Benin náà ló pọ̀ jù. Benin ló pọ̀ bẹ́ẹ̀ ni. Ó ti yé wa. Mr. Abusi ṣe mọ̀ pé bí àwọn Yorùbá Benin ṣe mọ̀ pé oníṣòwò ni wọ́n máa ń ṣòwò gan wọ́n máa ń ṣe káràkátà wọ́n máa ń ṣe àjàpá wọ́n máa ń kiri ra wọ́n máa padà lọ sí Benin wọ́n máa kódà tẹ bá dé Benin gan ẹ máa rí wọn káàkiri tẹ bá dé Júgù para gbogbo yẹn lẹ́tọ́ máa bá Yorùbá o tó ń ṣòwò so àwọn ni bíi àwọn ni mercantile class ní Benin àwọn Yorùbá. Okay. Yeah. Bẹ́ẹ̀ni. Wow. Mo dẹ̀ ní ìbéèrè kan fún yín o ṣé mo lè béèrè lọ́wọ́ wọn. Ẹ béèrè tó bá ní ṣe pẹ̀lú nọ́mbà tẹ́yìn kan béèrè lọ́wọ́ lórí títì Montreal. Nọ́mbà yẹn lèmi dẹ̀ like mo like nọ́mbà yẹn gan because àwọn náà mọ̀ pé ó yé mi ó yá wọn náà. Mo béèrè pé agboolé wo lẹ ti wá lẹ́ẹ̀kan because èmi náà jẹ́ sí àwọn apá abẹ yẹn díẹ̀. Mo ṣe bí 20 ọdún ní apá Sẹ́mẹ̀ Benin Togo mọ́ Ghana iṣẹ́ mi gba abẹ yẹn ní fún bí almost 20 years. Okay. So àdúgbò yẹn náà kì í ṣe àjèjì tèmi náà mo dẹ̀ fara yí àwọn aráàlú yín ẹ má miss kó ti fara yí wọn yẹn o business mo lọ ṣe ń bẹ̀ o ṣe understand. So and seriously they are nice people I must tell you. Wọ́n gbìyànjú fún mi díẹ̀ mi mọ̀ bóyá ilé mọ àwọn ìdílé kan tó ń pè ní Ìbíkúnlé. Ẹyọ mi mọ̀ àmọ́ mo rí lérí YouTube. Ẹ máa ń rí ni ẹ máa ń rí ìrètí ìdàbàkì. Ok àwọn. Ṣé Dosman máa ń lọ John K? Wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀ because no ṣẹ́rí mo máa ń lọ sí Sacré-Cœur náà
máa ń lọ sí mísẹ̀bọ̀ mo ń lọ sí tọpá mo ń lọ kálábí mo ń lọ sí in fact ẹ ti rí i pé gbogbo àdúgbò yẹn àrẹsẹ̀ pa ni gbogbo bẹ̀rẹ̀ náà àrẹsẹ̀ pa ni but tí kankan ni mo like there was a particular day tí mo lọ sí ibì kan ní kálábí èmi náà fẹ́ bá ọmọkùnrin jẹ́ ń bẹ̀ ǹjọ́ yẹn díẹ̀ ló kù àwọn nǹkan tí mo rí ń bẹ̀ àwọn nǹkan tí mo rí ń bẹ̀ yẹn ó bà mí lẹ́rù mo rò pé lè fẹ́ mo déńjọ́ yẹn ni kò fẹ́ẹ̀ sí òòṣà kan tẹ́ rí ń dúró ń bẹ̀ mo wọnú àwọn agboolé yẹn lọ mo wọ bẹ̀ lọ ẹ wo ó dáa kọ́ ọmọkùnrin náà rìn bèbí náà rìn díẹ̀ kò sí nǹkan tí mi bá ń dúró ń bẹ̀ nígbà tó yá mo wò pé ó dáa pé màá nídà ti bọ́ jacket kí n tú belt mi but mi rò pé mo rìn jìnnà náà tí mo sáré padà sẹ́yìn pé tí má lọ jìnnà báyìí kó má pé nǹkan mi ni mo máa bá bọ̀ so kí n má parọ́ fún yín àwọn èèyàn wa tó wà ń bẹ̀ yẹn wọ́n gbìyànjú fún our culture they are doing fine tẹ́ bá dé àjàṣẹ́ náà ẹ máa mọ̀ pé Yorùbá no we shouldn't be taken as a non-entity they are nice guys we are nice guys and our culture is still standing and speaking for us ó kọjá kéèyàn kankan wà á dé ó máa ṣe balabulu kan bí kankan tó bá ṣe wọ́n á wá fún ẹ wọ́n á wá fún ẹ gidi àwọn èèyàn ránṣẹ́ so I must say we are nice guys so I might like anybody wá ashamed of where we came from what we believe in and tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn. Dosman. ẹjọ́ tọ́lọ́ kí àwọn kan wá mi gbàdúrà kó súre fún Yorùbá Global torí ẹ tó wá sí abọ́ rẹ̀ ẹ kọ́ sí ibi ẹ mú lọ lè fẹ́ àbáyé wá bì kan. irọ́ Mr. Busi wọ́n ti kìlẹ̀ kẹsàn ọ̀rọ̀ rẹ̀. ìyá mi Ọlámídé. ṣé Kalavi ni Dosman dé tẹ̀rù ń bá wọn tẹ́ bá wá dé wíìdì àbí aládàáńkọ́ àbí Tovi Klein. olùkùnmi ẹ̀yin náà.